Ẹgbẹ́ àwọn ọba ilẹ̀ Igbo ìyún South East Nigerian Traditional Rulers Council wọ́n mà ti ṣe ìpàdé wọ́n sì ti fọ̀rọ̀ síta lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ìwọ́de tuntun tí àwọn ọ̀dọ́ tuntun múra ní ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí ìyún October 1st 2024. Ẹ rántí wípé lẹ́yìn tí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìwọ́de ní ọjọ́ àkọ́kọ́ sí ọjọ́ kẹwàá oṣù kẹjọ tó kọjá, èyí tí wọ́n pè ní ìfòpin sí ìjọba burúkú àti ibi ìyún End Bad Governance and End Hunger Protest, níṣe ni àwọn ọ̀dọ́ náà tó ti kéde wípé láti ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹwàá ọdún tá a wà yìí ni làwọn yóò wá ṣe ìwọ́de ńlá míì èyí táwọn yóò pè ní Fearless in October, ìyún pé àwa kò bẹ̀rù ní oṣù kẹwàá yìí o, láti fi pariwo sí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé nǹkan ò dára lórílẹ̀‐èdè yìí, ibi ìnira àti ọ̀wọ́n gógó sì ti fẹ́ pa àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣèpàdé tó sì ń fi ọ̀rọ̀ síta, ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ ilẹ̀ Igbo ìyún South East Nigerian Traditional Rulers Council wọ́n gba àwọn tó fẹ́ ṣe ìwọ́de náà nímọ̀ràn, pàápàá ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n láwọn náà fẹ́ darapọ̀, wípé kí wọ́n jọ̀wọ́ kán má ṣe ṣe ìwọ́de kankan. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹgbẹ́ náà ìyún Eze Haro ti ìlú Aruchukwu Kingdom ìyẹn tó wà ní ìpínlẹ̀ Abia, ìyún kábíyèsí ọba Ibèrèchukwu Ọ̀jí tó fi síta ìlú mà ti jẹ́ kó dì mọ̀ pé àwọn ń ké sí gbogbo àwọn ọ̀dọ́ àti gbogbo àwọn tó fẹ́ kópa nínú ìwọ́de náà ìpè ká jọ̀wọ́ kan fagilé ká má ṣe ṣe ìwọ́de kankan tako ìjọba àpapọ̀ àbí Tinubu lásìkò yìí. Wọ́n ní ìdí táwọn fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé ọrọ̀ ajé àti okòwò Nàìjíríà ó ti dẹnu kọlẹ̀ gidigidi, bẹ́ẹ̀ ni eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Ó ní fún ìdí èyí bí wọ́n bá tún lọ ṣe ìwọ́de kan tó di wàhálà tó tún wá di pé kónílé ń gbélé ṣẹlẹ̀ táwọn èèyàn ò lè jáde tí wọn ò lè ṣiṣẹ́ wọn mọ́, ó lílé yìí yóò tún túbọ̀ kó bá ọrọ̀ ajé Nàìjíríà àti okòwò Nàìjíríà ni, tó sì fi ìdí èyí tó fi bẹ̀bẹ̀ pé kí wọ́n jọ̀wọ́ ká má ṣe ṣe ìwọ́de kankan. Lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn àwọn tó ṣe agbátẹrù ìwọ́de náà wọn ti fún ẹgbẹ́ àwọn lọ́balọ́ba ilẹ̀ Igbo wọn ti fún wọn lésì fún ọ̀rọ̀ tí wọ́n sọ lásìkò yìí náà.